ojo ma ni gbagbe lojo ti baba mi wa ni yewu ti emi sere ni gbagede baba mi pe mi lati wa ko bata won si yewu nigbati mo ko bata de yara mo bere lowo baba mi wi pe ibo ni kin ko si baba mi si dan wi pe kin ko li awon lori eyin ara mi ninu oluwa gege bi omo to gboran si obi lenu mo ko bata le baba mi lori ohun ti mo ranti leyin eyi ni wi pe mo mo won oju mi ti ri mo mo won eti mi ti gbo lodo to gbo iro ayore o olugbala aye mi leto lodo to gbo iro wa badagri oni emi ati awon obi mi gbe sugbon ni ojo tan wi yi mi mo bi mo se rin demo lete aye